lẹ́ọ̀ tán bá wọ́ká lówó ṣènìyàn òjíṣọ̀ká láàyè mọ́láyẹba ọmọ afọ ìpàdé koróyè òlúlàsí ọmọ bá ṣọwọ́ gòun ọrọ̀bà nálẹ̀ jẹ ọmọ kínfọláhìn ọmọ lómítọ́sóyè ọmọ lísà pọ́nbíyànjá ọmọ adé tí ń pọ́n aríbi ọmọ àbàtà ńlá kun ẹlẹ́dẹ̀ ló sùn ọmọ aláràn ọ̀rin ọmọ aláràn òjijì ọmọ lọ́jà ní bòdì ọmọ lẹ́wù kùn lẹ́wù dẹ ọmọ lẹ́wù wọ̀yíwọ̀yí lẹ́kùn mẹ́fà èèwò pépé ọmọ afọṣẹfọṣọ kẹlòmíràn fi rúfọ ọmọ òtórímọlá lùtẹyẹ ọmọ sàṣẹ awóṣìkà yóò tulú ẹ wá òmú ọgbọ̀n báyà ẹ mọ́lẹ̀ mọ́dé àná. Ura ẹ̀rìn ò jẹ́ ìgànná ògbé ṣukú pakílànà rẹ̀ ó dèwọ̀ ní ẹ̀rìn ọmọ wa ajẹran ẹṣin dìkà ṣe méjì nágbádá tẹ ṣòkòtò níbẹ̀ ọmọ tàtán tó rárá kájà ní bóyá àárí kéke ọ̀yọ́ rà lọ́lé ọmọ balùfọ̀n tóró ọmọ olómi àwòbókun gbẹ ọmọ olómi dìgbòlógúta ọmọ olómi àsárébùmọ ọmọ lẹ́kànga àkúnlẹ̀ panlókàyàdì ọmọ àdájà líyenóyè ọmọ àdájà dúkọ̀ ọmọ àdájà ògbórógún ọmọ àdájà lálàbáyé ọmọ àyàdì yáàlà ọmọ àyàdì ládékùgbé ọmọ ṣẹ́kùn ọmọ jókòtadé ìyá dìmlókùn ìyá kọ̀túnba ìyá gbọmọba ọmọba àjíṣowó ọmọba tẹ́rẹrẹ àolú ọmọ nùsọ̀ nùsọ̀ ọmọ ṣọ̀wọ́n lẹ́ olówó ṣènìyàn òjìkùtù pinlẹ̀ ọ̀rọ̀ ọkọ̀ ṣọmọ pé sùnwúrẹ́ wọ̀ tó bá wọ́ká àwa ọmọ ẹ ṣèrántí ẹ̀rù ọgọ́rùn ọdún yóò ti wá sáyé yìí tòótọ́ ó ti lọ bí ọgbọ̀n ọdún lé mẹ́ẹ̀sẹ̀yìn ṣùgbọ́n náà tìlú ti lọ adúpẹ́ fi wéyìn wá nù ó ṣéwò ìbà ọmọ ìbà olúṣèyí oyè kásọ́lá ìbà adéwálé lówó jọkànlá ìbà olúwàfàdékẹ́mi sílé ọlá ìbà adéọlá sọlédayọ̀ ìbà adéníyì adéyínká méjèǹgẹ̀yẹ ìbà adéníkẹ́ mọ́ẹ́nìkẹ́ ìbà láẹwájú ìbà adétọ́lá àròkóbolá lógèlè ìbà adékúnlé ó mà ṣe àwọn ọmọ ẹ dúpẹ́ lọ́wọ́ yìí o ṣe okú tọ́jú wa bamrojas túbọ̀ sóore o. ọjọ́ iwájú yín lẹ́yìn ọ̀la irú ìpìlẹ̀ wo lẹ̀ ń lélẹ̀ ǹjẹ́ ẹ ṣe làálàá ẹ ń gbé ìgbésẹ̀ ń gbìyànjú láti rí pé nígbà tí èmi náà bá padà sọ́dọ̀ bàbá tó bí mi lọ́rùn ǹjẹ́ àwọn ọmọ mi á lè mú irú ìpìlẹ̀ rere báyìí lélẹ̀ fún ìrántí mi. bàbá ilé ó wà láàrin wa báyìí Rogers Adémọ́lá wọ́n wà láàrin wa o a ò kàn rí yín a kàn rí wọn ni èmi ń wò wọ́n báyìí wọ́n ń rẹ́rìn-ín wọ́n ń juwọ́ sí wa ọwọ́ àlàáfíà náà ń jù sí wa wọ́n ní orúkọ Jésù a ò ní fojú sunkún ọmọ o wọ́n ní kí n kí yín pé ẹ kú oríire o ẹ lè ṣàmì àmì ẹ wò ó fẹ́ẹ́rí ọ̀rọ̀ ní pọ̀ gẹ́gẹ́ bí àjọ tí bàbá mi fún mi ó máa pe dádì wa pásítọ̀ Odùtayọ̀ àbí ẹ bá mi fi àtẹ́wọ́ gbé wọn dìde àwọn powerful pastor tí ẹ bá ti rí wọn ẹ ti mọ̀ pé agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀ agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. ẹ pàtẹ́wọ́ fún Ọlọ́run ní ayé. jẹ́ kí ọ̀gbọ̀dọ̀ rẹ̀ ìdíje tá a bá fẹ́ àwọn tá a bá jẹ́ ọkùnrin ẹ̀jẹ̀ bá ṣe fi hàn. Bàbá ní orúkọ Jésù. Almighty and everlasting Father, King of glory, we thank you this afternoon
being the 3rd day of the 10th month of 2021, as we are celebrating the posthumous 100 years of our forebear, our father, our grandfather, our great-grandfather, the late Pa Hillel Ademola Rogers, that has left this pedestal many years ago, but that we are celebrating his memory today. Lord, we thank you for the grace to be alive today. Thank you for the illustrious children that you bequeath to him, and that they are remembering him today. Not only that, they are doing something in memory of his name that will affect generations after now. Lord, we thank you for the privilege to be alive today. Thank you on behalf of all the children and the grandchildren and all the sponsors of this project. Lord, we appreciate you, even though they are not here physically. I know they are here spiritually with us, and they are looking at us. They are beholding everything that we are doing here by the Zoom. Lord, we thank you for their lives. Thank you for what you are doing right now. Thank you for what you are about to do. Lord, we will give you all the glory today in the mighty name of Jesus. Bíbélì sọ fún wa pé dídùn ní ìrántí olódodo. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ọmọ rere tí ẹ fi fún àwọn bàbá àtàwọn màmá Christiana Rogers Ṣọmọpé. A dúpẹ́ nítorí pé àwọn bàbá màmá wọ̀nyí wọn ò kú àkúrun. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí wọ́n ní ọmọ rere lẹ́yìn èyí tí ó máa ṣe lédè wọn. A dúpẹ́ kí kì í ṣe pé akọ̀tì ẹ̀ ń ṣe ìrántí lásán tá à ń jẹ bíráìsì, tá à ń jẹ yán, tá à sì ń jà sọ, tá à ń mutí, kì í ṣe yẹn, ṣùgbọ́n à ń fi nǹkan rere lélẹ̀ èyí tí àwọn èèyàn yóò rí tí wọ́n mọ̀ pé lóòótọ́ àti lódodo ọmọ rere ni àwọn wọ̀nyí. Torí pé Bíbélì sọ fún wa pé igi búburú kò lè so èso rere. A dúpẹ́ nítorí pé igi rere bàbá wọ́n ń so èso rere, a dẹ̀ ń rí èso náà jẹ. Bàbá gba ọpẹ́ wa o, ọmọ gba ọpẹ́ wa o, ẹ̀mí mímọ́ gba ìyìn wa. Fún àwọn tí wọ́n ṣe program yìí, àwọn organizers, fún ọjọ́ òní tó kò, fún àwọn tí wọ́n jẹ àǹfààní ohun tí wọ́n ń ṣe lónìí, pé irú àǹfààní yìí ó ṣojú ẹ̀mí wọn, wọn ò fẹ́ lòmíì ṣe wọ́n. Ẹ jẹ́ kí wọ́n ti lọ kí àǹfààní yìí tó wáyé. Ọlọ́run gba ọpẹ́ wa o. Fún ọjọ́ òní, èní lọ́jọ́ tẹ̀yìn Olúwa dá, àwa yóò máa yọ̀, inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Lórúkọ Jésù, ayọ̀ wa tòní má jẹ́ ó pàdé ìbànújẹ́. Ǹjẹ́ Ọlọ́run ìyanu, a fẹ́ bẹ̀rẹ̀ gbogbo ètò náà báyìí, ẹ̀mí mímọ́ wá gbà ṣàkóso. Ohun gbogbo tá ó ṣe lónìí, ẹ̀mí wá darí wa o. À ń gbàdúrà o, gbogbo àwọn tó ń bọ̀ lọ́nà bàbá jẹ́ kán débi láyọ̀ àtàlábọ̀. Àwọn ọmọ wọ̀nyí tí wọ́n dẹ̀ ń ṣe ohun rere, ẹ̀yẹ rere lẹ́yìn bàbá àti màmá, lórúkọ Jésù ọjọ́ tí wọ́n jẹ́ kó dalẹ̀ o. Lórúkọ Jésù wọn ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Lórúkọ Jésù wọn ò ní kúkú òjijì. Lórúkọ Jésù wọn ò ní gbàkó ní kúkú. Èrò rere ni wọ́n ní. Bíbélì sọ fún mi pé ẹnikẹ́ni tó bá mọ rere ṣe tí kò bá ṣe, ó ní ẹ̀ṣẹ̀ ni. Àwọn wọ́n mọ rere, wọ́n dẹ̀ ń ṣe, bàbá Olúwa fi dá wọn láre o. Gbogbo àwọn tá a wà ní bíbá yìí lónìí, lórúkọ Jésù, àǹfààní tá ó jẹ lónìí bàbá jẹ́ kó jẹ pẹ́pẹ́. Àwa náà ń gbàdúrà pé nígbà táwa náà bá dàgbà, tá a bá darúgbó, àwọn ọmọ rere lórúkọ Jésù wọ́n ṣèlédè lẹ́yìn wa o. Ẹ̀mí mímọ́ bí a ti ń lọ máa bá wa lọ o. Ohun gbogbo tá a ṣe lónìí, ẹ̀mí wa gbà ṣàkóso. Nígbà tí a bá parí ohun gbogbo tí a ń padà sílé, bàbá jẹ́ adélé láyọ̀ o. À ń gbàdúrà fún gbogbo ọmọ náà lẹ́ẹ̀kan sí i, lórúkọ Jésù, gbogbo àwọn tó wà lókèrè rere, bàbá jẹ́ kọ́kẹ́rò kò nílò. Má jẹ́ wọ́n tàjò pé sájò. Má jẹ́ ká fòkú wọn ránṣẹ́ sílé. Níbi tí wọ́n ti rí owó tó ń fi ṣe rere báyìí, lórúkọ Jésù, àpò wọn má jẹ́ ó pẹ́. Orísun ayọ̀ ìbùkún wọn má jẹ́ tó díbàjẹ́. A ó máa yin Kristi lógo. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Jésù Kristi Olúwa wa. Ẹ pàtẹ́wọ́ fún pásítọ̀. Ẹ jẹ́ kí a jókòó. Ẹ má bínú gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò àti ìwé bí ètò ṣe fẹ́ lọ. Ṣé máa gbé ní ọjọ́ ẹ̀yẹ àwọn nǹkan míì wà tó jẹ́ pé a kì í rántí tó tún máa ń jẹyọ. Aago 2 ló yẹ ká ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n fún àwọn àṣẹ tá a tún gbọ́ àti àwọn ìgbésẹ̀ àti bí ètò àlàkalẹ̀ ètò ọjọ́ òní bó ṣe máa rìn, àwọn ọmọ bàbá tún pe àwọn dádì wa nísàlẹ̀ níbí látòkè òkun. Wọ́n ní láti jẹ́ ìpè wọn kó bá tún lè dá a sí náà ni ó ti ń dá kò ní bàjẹ́. Ẹ má bínú, wákàtí tí a fẹ́ lò kò ní ju bẹ́ẹ̀ lọ. Bí ó bá sì ju bẹ́ẹ̀ á jẹ́ pé bàbá Rogers ń jó lọ́wọ́ à ń náwó fún wọn ni. Àwọn ìwé tó wà ní ọwọ́ wa ẹ jẹ́ kí a ṣí. Àwọn dádì wa pásítọ̀ Odùtáyọ̀ ti gbàdúrà ní abẹ́ ìṣàkóso Ọlọ́run ọba tí wọ́n dì mú. Àwọn nìkan kọ́ ní ìránṣẹ́ Ọlọ́run tó wà dùn. Àwọn dádì wa ìránṣẹ́ Ọlọ́run ẹni ìpè ìríjú Olódùmarè wà dùn. Pásítọ̀ Moses Arẹ́gbẹ́ṣọlá, dádì ẹ bá wa kí hallelujah fún Ọlọ́run ọba. Praise the Lord. Ẹ bá wa pàtẹ́wọ́ fún dádì wa o. Dádì wa Pásítọ̀ Moses Arẹ́gbẹ́ṣọlá, wọ́n fi ilé ìjọsìn sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni ètò sì ń lọ. Ṣùgbọ́n Bíbélì wípé arí yín la pè yín, bí a bá pè yín tí ẹ̀yin kò bá dáhùn á pè ẹlòmíì. Làwọn dádì wa ṣe ní pé báwo ni àwọn ọmọ bàbá ṣe máa pe àwọn síbi ẹ̀yìn tí àwọn ò ní wá. Dádì ẹ̀yin sọnù ìgbéyà máa dún. Bàbá wa Pásítọ̀ Odùtáyọ̀ kó tó di pé wọ́n fi yín hàn mí lẹ́ẹ̀kan mo ti mọ̀ pé Jésù Kristi ló ń bọ̀ lọ́nà yìí. Kó tó di pé ẹ máa kúrò ẹ máa nawọ́ àdúrà sí mi nítorí èmi ní ìdádúrà. Bí ẹ bá wo ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ làwọn dádì wa ti ṣe. Ẹ má bínú pé mi ì tí ì sọ orúkọ tí mò ń jẹ́ mi ì tí ì pè ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀. Àdúrà ìbẹ̀rẹ̀ ètò òní opening prayer. Ìkejì ni call of the guest, pípé àwọn ènìyàn pàtàkì. Gbogbo wa náà ni ènìyàn pàtàkì, ṣùgbọ́n ìlú kò lè wà kó má ní olórí. Kí n sọ pé àwọn adarí ètò, kí n má sọ pé ènìyàn pàtàkì nítorí gbogbo wa ni ènìyàn pàtàkì. Bẹ́ẹ̀ náà ni eléyìí tó tẹ̀lé a pè ní documentary on the life and time of that is Pa Helios Adémọ́lá Rogers. Ìtàn ìgbésí ayé wọn, bí wọ́n ṣe rìnrìn àjò ayé wọn kó tó di pé ọlọ́jọ́ pè wọ́n sọ́dọ̀. Láàárín ibi ìtàn ìgbésí ayé wọn yẹn ó ní a ti máa ṣe oríkì bàbá ní ìṣẹ́jú méjì. Bí a bá ti wá ń ṣe oríkì bàbá, ẹ jọ̀ọ́ bí a bá pe èèyàn kó wá jó lójú agbo bóyá ọjọ́ ìgbéyàwó àbí ọjọ́ ìsìnkú àgbà, bí ẹni tí a bá tẹ̀lé wá tó bá ti ń jó kí là ń ṣe fún wọn? Ó ti dáa. Ṣé mọ̀ pé bàbá là wà láàrin wa? Wọ́n ti nawọ́ àdúrà, wọ́n ní orúkọ Jésù ẹ̀ ní máa sàárè ọmọ o. Ìwé ìrántí yín kò ní pẹ́ tọ́lọ́run àṣìkàn yín. Bọ́lọ́run ṣe ń ṣí ti yín báyìí a tún máa ṣí tàwọn ọmọ yín. Bí a bá ti ń ṣe oríkì bàbá, àwa tó wá gba owó lọ́wọ́ anybody. Àwa ò wá bí láwa gba owó rárá. Àwọn ọmọ bàbá atótilétọ̀ ni wọ́n. Bàbá ti fi ìpìlẹ̀ rere sílẹ̀ kó tó di pé wọ́n lọ. Ajagunta ni wọ́n, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n. Ẹni tó bá mọ bàbá Rogers nígbà ayé wọn, ẹ jọ̀ọ́ ẹ má bínú kó kàn náwó sókè. Ẹ jọ̀ọ́ mo wá fẹ́ béèrè ìbéèrè kan. Wọ́n ní ìwà láyé bàbá, wọ́n ní bàbá burú àbí ò burú? Ẹ pàtẹ́wọ́ fún bàbá, ẹ pàtẹ́wọ́ fún bàbá. Ẹ jọ̀ọ́ wọ́n ní mission of foundation, kí ni ìdí pàtàkì tí a fi wà ń bí? Ìyẹn ni ìkẹrin. Ìkarùn òní giving, fífúnni. Ìkẹfà ni ìdúpẹ́, ọpẹ́ pàtàkì. Tó bá di eléyìí tó jẹ́ ìkeje yẹn, ìyẹn ni àdúrà òpin ètò. Ẹ jọ̀ọ́ ní báyìí gẹ́gẹ́ bí àṣẹ tí mo gbà, wọ́n ní kí n pe dádì wa Pásítọ̀ Odùtáyọ̀. Dádì ẹ má bínú, oòrùn ti ń lọ, bẹ̀rẹ̀ wọ́n máa ń pé ara yín fẹ́lẹ́
wáyé wàhálà ẹ máa bọ̀ lókè mi bí ẹ bá mi fi àtẹ́wọ́ gbé dádì wá síbí ìránṣẹ́ Ọlọ́run náà ni wọ́n ẹ jẹ́ kí àwa tí ayé ká kúrò níbẹ̀ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run àwa táyé náà ni lọ́nkàn tẹ́wa ni bẹ́ẹ̀ náà ni Pastor Moses Arẹ́gbẹ́ṣọlá dádì ẹ fi àtẹ́wọ́ tó rí bẹ̀ bí wọ́n sókè. For now, gẹ́gẹ́ bí ìwé tó wà ní ọwọ́ mi ń gbé ẹjọ́ àwọn àlépa Helium Adémọ́lá Rogers ẹni tí Ọlọ́run gbà sọ́dọ̀ láti bí 100 ọdún sẹ́yìn fún ìrántí wọn ọkùnrin tó bá wà ń bí ẹ jẹ́ kí a ṣí fìlà fún ìrántí bàbá wa olóògbé àdúrà ní kẹ́lẹ́ ọkàn Ọlọ́run ọba tó ti ń gba ìṣàkóso nínú ayé ọmọ wọn kó má fi wọ́n sílẹ̀ iwájú bàbá tí kò bàjẹ́ rí ẹ̀yìn wọn kó má ṣe bàjẹ́ gbogbo ìrànwọ́ tí wọ́n ṣe fẹ́ bí tí wọ́n ṣe fárá ìwàláyé wọn kò sẹ́ni tó ràn wọ́n lọ́wọ́ wọ́n tiraka ni nínú ìpọ́njú nínú ìgbéǹde nínú àkọlù ńlá wọ́n wọnú ogun wọ́n jagun wọ́n ṣẹ́gun wọ́n fi ọmọ tó dáa sílẹ̀ sáyé lọ ìkọ̀kan nú ọmọ wọn ò sọnù àwọn ọmọ tún dìde pé bàbá ni bàbá ń jẹ́ bàbá tí ò ṣe dúró sí pé bàbá máa lọ wọ́n tún wá dìde pé ìrántí bàbá ń ṣe ń gbà yẹn àwọn gbọ́dọ̀ máa ṣe ńgbà tí bàbá ń ta oògùn gbà yẹn gbogbo wa la mọ̀ àìmọye ẹni tó máa ń dé ọ̀dọ̀ bàbá gẹ́gẹ́ bí tàntàrà oògùn gbọ́dọ̀ sọ wípé ọmọ yín sick tẹ́ bá lè sọ bẹ́ẹ̀ yẹn oògùn tẹ́ bá rà ọ̀fẹ́ ni ṣé mo parọ́ bí ẹ bá sì sọ wípé ìyàwó mi wà ní labour room ẹ ń wá nǹkankan tẹ́ ẹ máa lò ojú ni bàbá ti máa ń wà tó máa ti máa ń wo àwọn èèyàn bàbá fún yín lóògùn á tún fún yín lówó bóyá mo parọ́ gẹ́gẹ́ bí ìtàn mo wá gbà ládùúrà kí Ọlọ́run ọba kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere ẹ jẹ́ kí á jòkó. According to the pamphlet being given to me front here, I am calling on the responsible person to come and give the documentary on the life and times of Pa Helium Adémọ́lá Rogers. Please, a round of applause for our senior brother, our daddy, our gentle brother, our daddy Stephen. Where is our daddy Stephen around here? Okay. Bí wò lálá náà ní o lógo sọ̀gá yìnbó ọmọ òkìlí lákàmútù náà yà èrìlá àfagàdà gbéra ó sùn àádẹ́wò fàrántìkù ó bá ní gbé ló fọ lára ni ó kòkì tó fara ìyókù lọ́wọ́ àmújọ dèdè ìbára bí egbin ó mọ́mọ́ rúbọdé yèyé ẹ̀rọ àdúgbà náà wò lálá náà ní o Adémọ́lá Rogers ọmọ òtárímọ́lá lóòtì yẹ ọmọ sàṣẹ olóhùn òdòrú òkùtù pàtà alẹ́gbẹ́jọ́dé ọní àkíká dúpẹ́ mọ́kọ́ ìpè ìsàṣẹ màsàgbàkẹ́ yóò dá àtọ́gbẹ́gẹ́dẹ́ lèwò lálánú ní o ọmọ sàṣẹ àwòṣìkà àyòtìlẹ̀ ẹ̀wá òtókòlábí ògòdò yóò ṣàdí dàbí lulẹ̀ òyàlélí òjẹkẹ ó dàbí jẹ́ ó fún ọgbọ̀n bóyá ìmọ́lẹ̀ bámbám owó ẹ̀yìn ọmọ òtàtàn rárá kájà ìbóyá nàí kékeré ọ̀yọ́ rà wálé ọmọ láṣọ púpọ̀ ní kàkùndì débẹ̀ tí wọ̀ kéke akawọ̀ lílá ọmọ lẹ́wọ̀ wọ̀nyí ọmọ lẹ́wà ìmójúbòmí ọ̀tán bá wọ́ká lẹ́wọ̀ kùn lẹ́wọ̀ dẹ ọba òdiwọ̀ mẹ́yìn ọmọ ògbáyàn mọ́ṣọ́kòtò by Rogers òdele tèjìtèjì wọ́n mọ̀ lálánú ní o ọmọ lómi wòrèké ọmọ lómi wòrèké ìyádòtò ọmọ lómi kànyéṣàn ló ń pòdì dékéègbè ó ìṣàgọ̀ ó pòdì dánẹ́ ìyádòtò dẹ̀bí lẹ̀wú láwùlági gbóònòtò ọmọ lóṣègùn àràsọtò ọmọ lóṣègùn ìmùgé òdìdún lẹ́mọ̀ ó wà mọ̀tò sọ́jà lólé báyìí lọ́nà ibodèdè ìwà pèsè wọn yín ó mọ̀ dọ̀la o ọmọ lọ́ta mẹ́ta odò tó ẹ̀yìn
ọ̀ka gbọ́mọsẹ̀ ọ̀ka ṣe ń pẹ̀lẹ́ ọ̀ka gbọ́mọsẹ̀ pa kí mi ìfẹ́ kàdé mi bá mi rógì àsì Adémọ́lá ṣùgbọ́n ó dẹ̀ ti gbọ̀nà ọ lọ ó mà dọ̀la òye bá mọ́ láti pàkàyé sojú wọn jèé náà ti fòkàn mọ́ bíbí ó mọ̀ṣẹ̀ ìbára kílé o ìyá àgbà máa bà ọmọ lórí kàyó ṣàwéréke ló yàn wéréke aboyún mọ nínú ó bí gbẹ́rẹ́ láàbòrí mọ nínú ó ní ìdánni ó yè ọdún yorùbá ìní ti ṣòṣì kàgẹ́lẹ́ ló bá ti mọ nínú akágbọ̀nà ọ̀nà lọ mi tèmi abàjẹ́ ìyá àdín lókun nígbà mi lásọdàgbẹ́ jẹ̀mí lónù dín lókun ọmọ lẹ́kọ̀ọ́ mẹ́fà ní aago mẹ́tẹ̀ẹ̀jẹ oyé bámbám mẹ́ta yòókù owó ìwòsàn èrò òróró tó ń tẹ́bí mi tèmi aṣọ ìyá wọ́n mọ̀ lálá náà ní o ẹ wo lọ́ọ́ ìjà kan náà wọ́n á bọ̀ wọ́n ìwé pa wọ́n gbẹ̀jọ̀ kanú yìí mo fi ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀jọ̀ kan yìí tó gbọ́ fọ̀ mọ̀ gún dífọ̀ mọ̀ gà dífọ̀ mọ̀ yẹ wọ́n mọ̀ lálá náà ní báyìí rójà sí mo fi lọ́ta méjì yédùjàgbá méjì níjọka ẹ̀yìn èsì ti lọ tẹ́ èdè ti ta ogbó ó wà múdòdìbò ó wà mṣojúde ó wà mí gbàkúta ó dẹ̀ wà mṣètìtì ìwọ mọ̀ lálá náà ní ọ̀rọ̀ mi àsìnìwáyé ọba ìrójà sí mi dúró ayé ànídùn mi ọmọ yàdìyàlà lẹ́gbẹ̀gún ọmọ díkàngàdì paná kàyàdì ayàdìyàlà ẹ̀yìn lẹ́gbẹ̀gún àńdàgbára yọ̀álẹ̀ àyàdì bàbá lẹ́gbẹ́ òkọ́mọlẹ́yìn yọ́yọ́yọ́ ọmọ bá má dájà adájà lẹ́gbẹ́ ọwọ́ àti tọ́nà òkèdèbò ó dá titan ọlá ọdún ọlọ́run bá ṣe tẹ̀ ó ń kàlejò àlejò gbàgbé díẹ̀ ó fi dájà ọba òde adájà Adémọ́lá mọba òde kí méjà o dájà o ọba òde o ó mọ̀ dàbọ̀ báyìí ọkọ yèmí sọmọ pé bàbá ìró ìbọn bàbá ìjayà àbáṣáńpátí àbá òṣáńpátí kò sẹ́ni tó lè gbà ká kọjú ìbọn sí bàbá tó bí òun lọ́mọ lúwàsí agàgú ó mú àkẹ́ lọ́wọ́ jayé bí ẹ̀ ohun iye bólùkù ẹ ṣe ará ìrìn ẹ dúró kí wọn nírìn ẹ bẹ̀rẹ̀ kí wọn nírìn kò dúró kò bẹ̀rẹ̀ òun ni ẹ̀mí kí wọn nírìn mọ̀wó mọ̀lálá náà wọn náà ní ọba ìrójàs màdólè rìn ọmọ gbélé rogun ọmọ gbélé fùsìbò òyìnbó oko ẹ̀rìn bákọ́dẹ̀rìn bálà ẹ̀rìn múṣùgbọ́ àgbélékú pakílà ó dẹ̀rìn wọ̀ sẹ́yìn ọmọ gbábíyé irá ìrìn yé jẹ̀gànná àsèyìnwáyé mi dún ayé ànídọ̀ ọmọ ó di jọjà ó di gbàgbọ́jà o wọn bá mi pàtẹ́wọ́ bàbá yìí kí n èmi ṣe wọ́n dẹ̀ náwó ó méjọ wọn sàn mí kí n èmi ṣe wọ́n dẹ̀ náwó wọ́n bá ìmọ̀ ẹ̀rọ nífẹ̀ẹ́ bàbá ò lè wà ká mú wa yẹ bàbá wo ká mú alẹ̀ yìí gbé dóyè kẹgbẹ́ òun mọ̀dọ̀ kan àmọ́ ṣe alẹ̀ tó èmi ní síwí ń tèmi tó ò síwí yìí ṣe alẹ̀ yìí afẹ́ ìkàgò dọkumẹ́ntì bàbá ìyẹn ìtàn ìgbésí ayé bá wa nígi dájú wa àbámẹ́mú àtọwọ́ gbé dájú wa jáde ó ní ọ̀rọ̀ yìí wọ́n fẹ́ bá wa tó láì gbọ́ dọkumẹ́ntì thank you sir. wọ́n ní ọ̀rọ̀ dọkumẹ́ntì tí a ní ìtàn ìgbésí ayé bàbá tí a fẹ́ gbọ́ tí a fẹ́ wò wọ́n ní wọ́n ń ṣe lọ́wọ́ ṣùgbọ́n wọ́n ní kí ni ìdí pàtàkì tí a fi wá síbí ta ló lè sọ ọwọ́ mi máa rí òfúnú nẹ́nẹ́ Sani Adé ọwọ́ mi máa rí òfúnfún nẹ́nẹ́ mo mú lẹ̀kẹ̀ sí ọwọ́ mi máa rí òfúnfún nẹ́nẹ́ ìlẹ̀kẹ̀ méjì níbẹ̀ yóò ọwọ́ mi máa rí òfúnfún ọwọ́ mi fífún nẹ́nẹ́ o brown yóò ọwọ́ wọn fífún nẹ́nẹ́ tèmọ́ brown ẹsẹ̀ máa wá bá wá bẹ́ẹ̀ jọ wọ́n mọ̀ ló bá ti ṣe mistake 10,000 naira ajá wo gba gift tẹ lọ ẹ má bọ̀ ẹ bá mi fi àtẹ́wọ́ gbé mọ́mi wá jáde ẹ jọ ẹ bá mi sọ pé mọ́mi you are fine o ẹ rọra máa gbẹ́sẹ̀ o mọ́mi rìn ibẹ̀ dẹ̀ dáwí dáwí ọ̀gá o mọ́mi ẹ pe orúkọ yín ẹ wà submission ẹ wà fi camera kan lè gbé ojú yín thank you. orúkọ mi ni Mrs. Nwali Bọ́sẹ̀.
ìdí pàtàkì tó gbé ọ wá síbí. This is Rogers Foundation. Kí là ń ṣe lọ́jọ́ tèmi? The mission of foundation. Yes, the mission of foundation. Kí ni ìdí pàtàkì tó gbé ọ wá síbí lẹ́yìn? That is the meaning. Mission. Kí ni ìdí? Kí ni kókó? Wọ́n ti sọ àbí? Ọ̀dà wọ́n ní ká má sọ fún yín. Ọ̀dà mẹ́ta yìí ṣe lóyún fún yín àpérò gáràjì mẹ́ta yìí kó. Okay sir. Ẹ jọ̀ọ́ àwọn dáàdi wa ènìyàn mi tí wọ́n pè mí wá síbí wọ́n fẹ́ ṣe àlàyé ìdí pàtàkì tó gbé ọ wá síbí. Ẹ bá mi fi àtẹ́wọ́ pè wọ́n wá sí orí ìgbà àgbọ̀n. Kú kalẹ̀. Okay, my name is Tula and okay, Udi Yaire Yodi, is nítorí fi àwọn ọmọ Baba Rogers fẹ́ ṣe ìrànwọ́ kù dédé wọn láti enhance ọjà wọn. Àwọn ìyá pèsè pé ẹ mọ̀ wọ́n méjì bá ní sọ bẹ́ẹ̀ but mo fi jáde fi àwọn yòó nídìí ìrànlọ́wọ́. Ìròyìn lágbára kò lè help businesses wọn and they propose wọn jẹ owó ìtọ́fẹ́ fún ilé ní ẹjọ́ kò ń ṣòwò aṣọ kò ń ṣòwò bàtà kò ń ṣòwò àǹkó owó láti fi gbé ọjà yín sókè kó lè improve sales yín kẹ́ lè fi ta ọjà dáadáa ẹ̀yin tẹ́ ní ọjà 5,000 sórí igbá yín kẹ́ lè sọ lè sí 5,000 naira ẹ̀yin tẹ́ ní 20,000 igbá kẹ́ sọ di 70,000 naira bọ́sùwájú ọdún tó ń bọ̀ ẹni tó bá save owó wọ́n ṣe 1,000 naira lóṣù ló save tààrí pé ó ní sínú account tó save ẹ̀ àtúmọ̀ àdọ́gbùlẹ̀ fún ni wọ́n máa dọ́gbùlẹ̀ fún so ẹjọ́ wọn ò fẹ́ kẹ́ wéèsì owó yìí ẹjọ́ ń tọrọ lọ́wọ́ wọ́n ní kẹ́ fi gbé ọjà yín lárugẹ ni so because of the philanthropic blood in the family àti wọ́n fi ní kí wọ́n kó owó yìí jáde fún yín eléyìí ò ń ṣe politics kò ń ṣe anything àbíyé tí mo gbogbo yẹn wà àtúnṣèlú o kò sí kọ̀ọ̀kan tó jọ ń bí o sí àmọ́ ẹni tí pa yẹn o wọ́n fi ràn mí lọ́wọ́ directly ni tó yẹ yín so ẹjọ́ àwọn ọmọ Rogers ló kówó ìjọ fún yín láti fi rántí 100 years bàbá wọn so ẹjọ́ wọ́n fẹ́ kẹ́ lówó ìlú bó ṣe tọ́ àti bó ṣe yẹ ẹjọ́ then wọ́n tún ní wọ́n ṣe ìgbìyànjú kan láti fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà sórí medical insurance ìtú ayé ẹ pè ní NHIS ètò ìlera fún yín so wọ́n bá yín sanwó sí account yín fún ọdọọdún so tẹ́ bá ní sick ẹ ló máa gba ìwòsàn oògùn lọ́fẹ̀ẹ́ so àwọn iná ó máa tẹ̀lé lókà àǹfààní so àwọn ọ̀gá INHS wà níbí láti Àkúrẹ́ wọ́n kàn sáré fún 2 minutes in tẹ́ máa prepare fún tó bá di time tá a máa ṣe yẹn. Hallelujah. Ọkọ afẹ́ òwúrọ̀ ọkọ afẹ́. Hallelujah. Èlú máa wí, èlú máa bọ̀, èlú máa ronú fààyè oyeye. Àwọn kan ọmọ ejú mi káde yìí ò kábẹ́ yìí. Àwọn kan jáwó gbà yìí o. Àwọn kan kọ́mọlé káńtà yìí o. Àwọn kan lè yí o. Lẹ́nu mẹ́jọ ọmọ kọjú yẹ ibodò ti sún ìwò ra ẹ́. Wò mọ̀ bí ìsàn tó dọ́mọ̀ ń sàn o. Ẹ̀yìn ayé máa ló bàjẹ́ o. Orí o èlélo lọ́lọ́ mi dóyí mi sàn dọ́mọ̀ mi sàn. Ẹ jọ̀ọ́ torí òtò
ẹ bá bá tan sí ọ̀kà ṣùgbọ́n mi ní kí lọ́ọ̀kà tó dábàá ńlá kí ọ̀kà òjò ní àárọ̀ máa gbé ọ̀tọ̀ àmàdé èké dáàdi wa dókítọ̀ a ti tò nínú ilé ẹ̀kan yìí dáàdi wa fi atúmú owó kọ̀sà káǹtì ẹ̀wọ̀n ìgbàdúrà náà ka síìkì ẹ̀ ní ibò ìṣùgbọ́n aládé ṣòkúta yìí díẹ̀ ìgbà bá kọlu ayá ẹnu gàdọ́gọ́ bá fi àdá ọ̀gọ̀dọ̀ bí máa rí òfin ẹgbẹ̀rún wíìkì ẹ̀jẹ̀ yìí kàdó ìfẹ́ bákan dókítọ̀ Yínká ẹ bá mi fi àtẹ̀wọ́n gbé wọn dìde wá síwájú láti wá fún wa ní àlàyé díẹ̀ lórí ìṣètò ìlera. Thank you, sir. Bishop and pastor, our able the Oga for this foundation. I want to greet everyone gathering here. Ẹ má bínú, Mama sọ papọ̀. Orúkọ mi ni Ọláyínká Ọlájúpọ̀ láti ilé-iṣẹ́ Matmos International Limited, a health insurance consultant from Akure. Mo kí wa lọ́pọ̀lọpọ̀ pé a kú oríire òní o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ̀gá àgbà tí a jọ sọ̀rọ̀, mo ti ń bá àwọn èèyàn pàdé tó ń láwọn fẹ́ ró àwọn èèyàn lágbára. Púpọ̀ lọ́pọ̀ wọn òṣèlú ni wọ́n, olóṣèlú ni wọ́n. Àwọn ni ẹni àkọ́kọ́ tí màá bá pàdé tí ó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ènìyàn láì sí bóyá ẹ mú kinní kan wá. I don't know how to put it there. It called for celebrations, and you know it's overwhelming when you see someone who has that passion for humanity to impact them, not as a politician, not because I'm vying for a senator, I want to become a governor, I want to become a president. Voluntarily, they are using it to honor their father. Please, a round of applause for this family. I've gone wild and I've never seen this catcher. This is very commendable. And it's my prayer that God Almighty will continue to empower the family in the name of Jesus. So, briefly, because of the rain, I'm here to be one of the facilitators, health insurance consultants. We have discussed to capture your data. Láti gba orúkọ yín, wọ́n fẹ́ ṣe ètò ìlera adójútòfò fún gbogbo yín, gbogbo àwọn tó wà ní bíbá ní ọ̀fẹ́. Tẹ́ bá lọ sí hospital lẹ́ẹ̀kan, ó kéré jù ẹ kó ń bẹ̀ ẹni 10,000 ó kéré jù ní o lẹ́ẹ̀kan. Ààrẹ ni tó ń lọ fún dialysis, àwọn tí ò lè tọ̀ rárá, tó ná every every visit ó ná close to 50,000. Ó dẹ̀ máa ṣe kí ni ẹ pé like ẹ̀mẹ́ta lọ́sẹ̀. That is how it is. So you see someone that want to give you health insurance for free, it's worth celebrating. Honestly, mo dẹ̀ gbàdúrà wípé ní fàìsàn ló gbà lórúkọ Jésù. Nǹkan tó wá ṣe fún yín lónìí, mo tún gbàdúrà pé ọmọ yín náà máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún society. If we see people like this in the society, tó tiẹ̀ tó bí mẹ́wàá, ṣe mọ̀ pé poverty will be eradicated. Kò ní sí pé untimely death, kò ní sí pé àyàn kúkú òjijì, èèyàn tó ní pé kẹ́ tó máa sanwó fún tẹ́ máa lọ sí hospital for a year free of charge. Wọ́n nílò láti máa gbàdúrà fún àdúrà yẹn náà nídìí o. Ẹ̀jọ̀ mo fọlọ́run bàbá yẹn máa gbàdúrà fún wọn dáadáa wípé nǹkan tó ń ṣe yìí Ọlọ́run tó máa bless wọn. So what we need is that we need your two passports. Hello. Passport méjì àti orúkọ yín àti phone number yín. Kò ṣe òní wọ́n máa gba àwọn organizer, àwọn admin máa gbà lọ́wọ́ yín, kò ṣe òní. Ṣùgbọ́n tẹ́ bá ti ní ẹ máa fún wọn lọ́fíìsì, ó ní ọ́fíìsì tẹ́ máa lọ mú wá fún wọn. So ẹ kọ orúkọ yín, phone number yín àti next of kin yín àti address yín àti age yín, nǹkan tá a nídìí nìyẹn. Lágbára Ọlọ́run ní fàìsàn ló gbà lẹ́ẹ̀kan sí o. Tó bá ní àfikún tí a máa fi kún kó tó di parí, wọ́n máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Thank you very much.
hallelujah ó ti àdùn mí nípa ẹ̀bùn yọ náà fẹ́ kò wọ́n èyí ṣe ènìyàn odò yà ná owó tán kẹ́ẹ̀bí àpò ènìyàn according to òṣè àti ṣe program ẹ̀kọ́ ayé mo lọ fi àwọn yèmí díẹ̀ bí hàn mà mí mẹ́ẹ̀ bá lóyún gbogbo fún ẹ̀ ṣe mẹ́ka ní owó ló ń kọ èṣù bá wọn wà òkè èṣù bí aga ọ ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ rí ìwùgbẹ́ ló ka yẹn lọ́dà ká bẹ́ẹ̀ lọ́dà ká mú ṣùgbọ́n dé bẹ́ẹ̀ lọ́dà bá pàdé ẹ̀ wá dọ́sẹ̀lẹ̀ àmú ajẹ́. àwọn ẹbí yìí èèwọ̀ èèwọ̀ ẹ̀ẹ́ṣẹ́ bí ó lùyà òṣèlú ọkọ̀ ẹ̀dẹ̀ inú ẹ̀wọ̀ mọ̀ ọ̀nẹ́gẹ̀ẹ́gbẹ́ ẹ̀wọ̀ dàmú oyè àwọn fẹ́ mú kò wọ́n ẹ̀dá mọ̀ fọ́ ẹ̀ olúkúlùkù ní àkáǹtì ẹ̀yìn wọn mọ́ àlẹ́ àbí bóyá kẹ̀mọ́ kú ọ́ bí àgíbẹ̀ kàbọ́kọ ẹ̀gíbẹ̀ ló bá wọn dún ẹ̀ àwọn obìnrin ẹ̀ mú di gbàdúrà náà gbà náà àwọn obìnrin yẹn gbé jíde ẹ̀pì tòtò lórí ọmọ wọn kí apamọ́ o sọ̀wọ́n di ọmọ wọn yìí o dédé tóbi ẹgbẹ́ tí yàn lè pátá àti ìwé àpò tóbi ẹgbẹ́ tí yàn lè kẹfì ẹsẹ̀ ẹ̀kọ́ ọmọ ẹ̀jẹ̀ obì ẹgbẹ́ tí yàn lè àti ìwé àpò ṣàti wọn ka tú àwọn ọkùnrin ẹ̀yìn bẹ́bẹ̀ tí mo lè gbàdúrà àtàwọn ọkùnrin náà bá wá ṣàmì ẹ̀ àwọn ọkùnrin bẹ́ẹ̀ tí yàn lè dédé pátápátá ṣàti wọn ka pò rí. Hello níbẹ̀ yìí ètò fi akẹ́kọ̀ọ́ nípa ti ìtàn ìgbésí ayé bàbá òun ní ìṣúná wọn ṣùgbọ́n ẹtí kíyàn ní ẹtí tí o dùn ẹbí bá ṣe jókòó yìí di olúkúlùkùlù kan retí dísẹ́ ẹ̀tẹ̀ ẹ̀ bá tó tilẹ̀ ìdó kolokolo kẹ́dọ̀ ẹ̀ ìlú ayọ̀ ìdàlájì ó dàbò lójú òkú ẹ̀gbẹ́ rẹ̀ bíbélì sì gbígbé ìlú ayọ̀ làwọn máa gbọ́ ní dísẹ́ ẹ̀tẹ̀ ẹ̀ bá ti dó tolótoló kéwọ́n gbọ́n ìrè aleluya méje. ẹ̀yin olúwa lóge ẹgbẹ́ gbèsè fún bàbá Rogers yóò gbà má pẹ̀sẹ̀ lẹ́yìn màmá ní màmá màmá má gbogbo àti rí òfin akínà wọn fi wákàtí mẹ́ta péré alẹ́ láti aago méjì sí aago mẹ́wọ́n kàbí ṣe é torí kúlùkù ní èyí ńlá ṣe èèmọ̀ màfúnà náà owó yìí à ń gbà yìí ní nígbà bó lọ mọ́ ní nnadé wo bànújẹ́ o ní pàdọ́mà ní mọ́ṣúárì ní ngọ̀mà ní tàlógún níwájú àwọn àmṣe yìí o tó bá ṣe fi afẹ́ gbọ́ ìtàn ìgbésí ayé bàbá dé báyìí bí ṣe ajẹ́pẹ́ fi ìjọ abá ìtàn àṣẹ ní next year ṣùgbọ́n ìdúpẹ́ owó ìtàn bẹ́ẹ̀ that is both of thanks and we are going to hear this from. Okay dáàdi wa ní kí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ìfúnni. ẹ jọ wọn ti process owó wọn bẹ́ẹ̀ so ọmọ yorùbá ti rí tìlọ́gbà it's fine so everybody should gbogbo wọn ló mọ̀ pé dídé ayé ìtẹ̀gbà náà ìkóbé so process ẹ̀ lọ́bẹ̀ so why we are doing that. ìgbé fóònù mi ò dé ní ká ló ju ẹ̀ báyìí. That's about right. Meanwhile, hello gbọ́dù pé mo ti a ṣe òfẹ́ ká sọ̀rọ̀ èdè ìdí adùn wọ́n ní kó tó di pé a máa ṣe ìdúpẹ́ wọ́n ní kí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé dáàdi wa pásítọ̀ Arẹ́gbẹ́ṣọlá dáàdi wọ́n ní kí ẹ wá ṣa iná àdúrà dáàdi irú àdúrà tẹ gbà lọ́jọ́ yìí tí mo gbọ́ gbálẹ̀ tó mú ayé mi ṣe afẹ́kẹ́ gbà rẹ̀ nìyẹn ẹ bá wa gbàdúrà fún àwọn èèyàn tó máa fi owó yẹn ṣe àti oúnjẹ tó gbé wá síbi ẹ jọ oúnjẹ yẹn bá mi deposit ẹ síbi nítorí ẹ náwó fún bàbá
owó oríkì bàbá ẹ̀ ná dáàdì okùn yẹn ò tó bẹ́ẹ̀ yẹn ẹ má bọ̀ níbí I'm very sorry ẹ má bínú. Let somebody shout hallelujah. Shout a better hallelujah. Firstly, before I pray for you, I give all the glory to God Almighty. Because He is God. And He will always be God. Secondly, all glory to our president today. And I want to thank my father in the Lord for a bishop to sit down and other pastor is talking. You know, it's something special. Daddy, man, anointing, sir. You will not fall. Daddy, share if you come here more. Ṣé wọn ò fi nǹkan míì mọ̀? Torí lọ́wọ́lọ́wọ́ Jésù sunkún lọ́run lórí ìjọ. Ògbóni àjẹmí ẹlẹ́bọ lóògùn arúgbó panel they are in the churches today. And Jesus is crying. Daddy, thank God for your lives and family. You will not fall. When October, now today, the one who brought me here, Mete Mosuju. Sir, I have not seen your brother. We are just talking on phone and WhatsApp. But he told me something which I also ship him. Lónìí owó tẹ́ gbà àmọ́ yín lọ́wọ́. Wo as God living ẹ ò ní jẹ gbèsè. Ọ̀túnba told me something which I want you to kọ́gbọ́n mẹ́ yesterday night. Ó ní sir Ọ̀túnba your brother told me pé your daddy gave your mommy 50 pounds. 20 pounds. Ẹ bá gbọ́ years 60. Bàbá tẹ̀ ń rí ó fi àwọn 20 pounds. And from that day till God called mommy to mother her, she never asked one kobo from the husband for Uwobe. Then and God has given grace to the children. They are not prodigal and they are doing this. Wo owó náà wọn àmọ́ yín lọ́wọ́. Wo ẹ ò ní jẹ gbèsè. In the mighty name of Jesus Christ. But one thing you must know too. It's only one person who can help you. Tane, Jésù nìkan ló lè ṣe. Àwọn ọwọ́ Isaiah 54 verse 16. They call them wasters. What is their work? They waste. Every waster assigned to cause whatever over this morning. God will waste them with their mighty name. Ẹ má fi jẹun o. Wọ́n ń ṣòwò o. Ìwé kúlíkúlí ẹlẹ́kùn yẹn lọ́sọ̀kalẹ̀. The God that made Joseph to prosper in all that he does is still alive. Rely on him. I say rely on him and use the money right. And God bless you in Jesus' name. No worries, right? Father, you are worthy of all our praise. I know I'm a man of God. You called me Neodashi. It is by grace, and you are God that confirmed the word of a messenger. All these your children who are here to take this money, Daddy, back them up. Amen. Let them prosper. Amen. As you are going to use your hand to spend the money for business, you shall prosper. Amen. You shall make it. Amen. In the mighty name of Jesus Christ. Okay, thank you for that. Hey, Joe. Share the bedroom. Business, and when you start your business, pay your tithe to your church. Yes, sir. Are you hearing me? Yes. Don't go and pay tithe on this money you are taking now. Start business. Pay your tithe, and God bless you. Then, in the book of Proverbs 16:4, 4:16. Ó ní àwọn kan wà wọn kì í sùn láì jẹ́ kán bá yé ènìyàn jẹ́. Ó ní ohun àsìdá
láì gbọ́n bílẹ̀ ṣubú àdúrà ẹni pé olúwa sọ pé olúwa lórí owó àwọn ọ̀tá tí wọn kì í sùn tí wọn kì í ro tó fẹ́ fa wàhálà sí ayé mi ó yẹ olúwa kò olówó kú jẹ́ kó sọ ọmọdé wọn yá lẹ́dàá sí ibùdó Proverbs 16 àwọn ọ̀tá tí wọn kì í sùn tó ṣọ̀ ìṣiṣẹ́ rẹ tó bá rìn àjò pé ọjà ànígbà ọyá we are God. We will waste their life in the name of Jesus Christ. Yes, àwọn táwọn ń sùn láti lọ tó bá sákìrì kí n lè fẹ́ yìí olúwa jẹ́ kó sọ orí ikú lọ. Thank you, Father. In Jesus' almighty name we are praying. Wo tún pa ní àṣẹ. Àwọn tẹ́ pé òru ni wọ́n ṣeré tí wọ́n tán ṣeré àjẹ́ ilé mèrè. Lórí ayé yìí, ọ̀dánsọ in the mighty name of Jesus Christ. All those who will not sleep because you are here today, they will only enter scatter. The anger of God shall quench them in the mighty name of Jesus Christ. Thank you, Father. In Jesus' name we are praying. Èkejì bá ẹsẹ̀ sọ̀rọ̀ àbí ìrìn àjò mi sẹ̀ kílẹ̀ fẹ́ ṣe ẹgbọ́n tẹ́lẹ̀ ìrìn àjò kílẹ̀ máa ẹsẹ̀ ní àmì ṣé ìwọ̀n ẹsẹ̀ mi bọ́ọ̀rọ̀ olúwa nínú ìrìn àjò bísínẹ́sì ìrìn àjò tí yẹn ń lọ tí yẹn padà wálé ó yẹ kó o rí lọ sẹ́ẹ̀ ó yẹ tàbí ọ̀gáàgbà ìrìn àjò tí èèyàn ń lọ ṣe bísínẹ́sì tí òun ti padà wálé ìwọ ẹsẹ̀ mi ò rí lọ ìrìn àjò tí èèyàn lọ òun ní lọ ìwọ ẹsẹ̀ gbọ́ olúwa lọ́sọ̀rọ̀ lọ́gbà ọgbẹ́ padà lọ bless in the mighty name of Jesus Christ. Thank you, Father. You are God. In Jesus' worthy and mighty name we are praying. Mo pa àṣẹ the journey of no return in your business you will not go in the mighty name of Jesus Christ. Gbàgbọ́ tó kù sí. Proverbs 3:33. Ẹ wọ́n ti sọ. Only the cause of the Lord is in the heart of the wicked. Tí ẹ̀gbọ́n bá bẹ nílé ẹ̀ ò lè ṣe rí o. Ṣé báyìí láti ṣe pé ìyá ìta jẹ́ àṣẹ ẹ̀ṣẹ̀ wọlé ṣe ṣe ẹ̀ pàrọ̀ rí ni. But yet our grandmother they have killed and the blood ó wà nù Revelation orí kẹfà ẹsẹ̀ kẹsàn-án ó ní ẹ̀jẹ̀ àwọn tó ń pa ó kí wọ́n fẹ́ sọ lórí àwọn tó wà láyé lórí gbogbo ẹbí ẹ̀jẹ̀ tó o bọ́ sẹ̀ ayé olùbí ẹ̀ lọ́wọ́ ìdá name of Jesus Christ sọ pé olúwa àwọn ẹ̀gbọ́n má ṣe rere ilé ìyá mi ni ilé bàbá mi ni má jẹ́ forúkọ ó yá gbàdúrà ó yá gbàdúrà ẹgbẹ́ fèrè ọyá àwọn ẹ̀gbọ́n tí jẹ́ ìṣòro ilé bàbá ó yá má jẹ́ forúkọ ìyàgọ́ àánú mi olúwa pẹ̀lú thank you Father. Thank you, Father, your God. In Jesus' almighty name, we are praying. Last prayer point for the family. Bible says, God shall be to the wicked, but blessing to the house of the righteous. So follow. Ilé má jẹ́ dúkú, má jẹ́ kó sìnkú, má jẹ́ kó dààmú. Ohun tó ṣe má jẹ́ bá wọn jà. Ó yá gbàdúrà fún ọgbà dẹ́gbẹ́rẹ́ tọ́lá ṣàṣẹ ọlá ìdílé orí àṣìkò ẹ ò ní dààmú ẹ ò ní ṣọ̀fọ̀ ẹ ò ní sọnù ẹ ò ní jẹ gbèsè in the mighty name of Jesus Christ. Thank you, Father, your God. In Jesus' almighty name we are praying. So shall it be in the name of God the Father and the Son and the Holy Ghost. Now, generally say Father, àti lójà family o, àti àwa náà, à ń fẹ́ àánú, Ọlọ́run ṣàánú fún wa. Ó yá gbàdúrà Olúwa ṣàánú ìyàgò àánú rẹ̀ nínú lójà àánú. Àtàwọn tó bàbá òdo àánú ló bá. Ọ̀run kò ṣàánú fún ọ. In the mighty name of Jesus Christ. Thank you, Father. In Jesus' name and mighty name we are praying. Okay, thank you, Father. Ẹ wò mí.
ṣẹ́dúró ni àdúrà ẹ̀kọ́ tó kù sọ pé agbára ọ̀tá tọ́gbọ́n ti ayé mi àtọwọ́ àtẹsẹ̀ wọn mo dì í pọ̀ mo dókòó lè mo yà gbàdúrà ọmọ bẹ́ẹ̀ ni. àtọwọ́ àtẹsẹ̀ wọn lórúkọ Jésù àdìpọ̀ Olúwa dùn wọ́n nígbèkùn wọ́n nígbèkùn. Gbàdúrà Jésù Olúwa wa bàbá lórúkọ Jésù ní orúkọ Jésù ní agbára tí bẹ́ẹ̀ ní ẹ̀jẹ̀ Jésù bàbá wa àti Ọlọ́run wa lẹ́ẹ̀kan sí àdúpẹ́ lọ́wọ́ yín agbẹ́yìnga fún ìwà láàyè rẹ nínú ayé wa adúpẹ́ fún èrè rere tí àwọn ọmọ yín ní lónìí jẹ́ àgbàdúrà gbogbo àwọn alábàápín nínú oore ọ̀fẹ́ yìí bí ẹ ti wá sí bíbá yìí lónìí lórúkọ ní ajé ẹ ò ní kábàámọ̀ nínú ìrànlọ́wọ́ tí a rí gbà yìí lórúkọ ní ajé ẹ ò ní pòfo lórúkọ ajé ẹ ò ní pasán lórúkọ ajé ẹ ò ní pàdánù gbogbo ibi ohunkóhun tí a bá ti dáwọ́lé pẹ̀lú owó yìí lórúkọ ajé èrè ló máa já sí fún yín lórúkọ Jésù ogun àgbàná nínú ayé yìí Ọlọ́run bá wí o ẹ ò ní ṣòwò sájáde àpò ẹ ò ní rògbò ànátọ̀ kòtò ajẹnirun lórúkọ Jésù Ọlọ́run ti gbà fún yín o mo gbàdúrà èrè lóbìnrin jẹ lẹ́yìn ọjà lórúkọ Jésù èrè lẹ máa jẹ ẹ ò ní pasán ẹ ní pàdánù lórúkọ Jésù ẹ ní jẹ gbèsè. Mo gbàdúrà bí ẹ ti ń ṣe òwò yín tí ẹ sì jẹ́ olóòótọ́ nínú ìdámẹ́wàá yín lórúkọ ńlá jẹ́ ẹ ó máa dé ńlá sí Olúwa yóò sọ òwò yín di ńlá Olúwa yóò sọ agbègbè yín di ńlá Olúwa yóò sọ ọmọ yín di ńlá ìdílé bàbá wa Hilẹ̀ Adémọ́lá Rogers lórúkọ Jésù Olúwa bá mi pọ́ wọlé níbi tí wọ́n ti mú owó yìí lórúkọ Jésù Olúwa fi ọ̀pọ̀lọpọ̀ síbẹ̀ ọwọ́ wọn má jẹ́ ó kọ̀ sẹ̀lẹ̀ àpò èrò rere tó ní lórúkọ ńlá Jésù jẹ́ kó máa pọ̀ sí mo gbàdúrà lórúkọ ńlá Jésù Kristi kò lè bóyè fún wọn kò ní í gbẹ títí láyà níbi tí ẹnìkọ̀ọ̀kan wọ́n ti ń retí ayọ̀ ìbànújẹ́ òní ti bẹ̀ jáde wá orísun ayọ̀ ìbùkún wọn lórúkọ Jésù kò ní í gbẹ láéláé mo gbàdúrà fún wọn lórúkọ ńlá níbikíbi tí ẹ fi wọ́n sọdọ̀ sí ààbò rẹ jẹ́ kó dájú lórí wọn ìdílé Rogers lórúkọ Jésù ikú ò ní wọ ẹ̀bẹ̀ ikú òjijì kò ní wọ ẹ̀bẹ̀ ikú ìtọ́jọ́ kò ní wọ ẹ̀bẹ̀ ikú ọ̀wọ́wọ́ kò ní wọ ẹ̀bẹ̀ lórúkọ Jésù ilé náà kò ní dahoro àánú Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀ ìwà láàyè rẹ̀ kò ní fi wọ́n sílẹ̀ ẹ̀jẹ̀ Jésù kò ṣe ìdí rẹ̀ gbogbo àtà ń ṣe organizer program yìí lórúkọ ńlá Jésù bí a bá parí ogbogbo tá à ń lọ sí àwòdélé láyọ̀ àtàwọn àti gbogbo àwọn táwa gba oore ọ̀fẹ́ lónìí lórúkọ Jésù àwòdélé láyọ̀ ilé ológo àwọn ìpàdánù rẹ̀ gbogbo Ọlọ́run yóò máa fara hàn orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ rẹ̀ Ọlọ́run àlàáfíà jọba o ìpínlẹ̀ mẹ́rìndínlógójì Ọlọ́run àlàáfíà máa jọba o gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀ ogun àwọn agbésùnmọ̀mí ogun àwọn bandit ogun àwọn afẹ́àtìfẹ̀rẹ̀ àṣetutù ọ̀la ogun àwọn gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀ lórílẹ̀-èdè bàbá Olúwa bá wa dá wọn dúró ọ̀wọ́n gógó oúnjẹ ọ̀wọ́n gógó owó ọ̀wọ́n gógó iṣẹ́ lórílẹ̀-èdè Olúwa bá wa sọ́ ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ ni yóò rí ògbóni fọlọ́ lókè ọ̀rọ̀ ilé ológo àti èmi àti rẹ a ò ní pàdánù rẹ a ó fi jọba àròṣèré jẹ ògbóni fọlọ́ lókè ọ̀rọ̀ Jésù Olúwa wa. ẹ jọ̀ọ́ àwọn ìwé kan wà tí a rí gbà tí àwọn dádì wa Mr. Akínbọ̀ ẹ bá wa fi àtọwọ́gbọ́n jáde fún ọmọ kàfé. Okay, ẹ jọ láti ọ̀dọ̀ fáwọn message kan sí pé káfíńrì kàfé it's going to be very brief. Òyìnbó náà fi kọ́ ọ́ láti fi àwọn orílẹ̀ èdè. It's addressed from the family of late Pa Ọ̀túnba Adémọ́lá Rogers. We welcome you all to this glorious occasion and thankful for the support. The grant being issued today is to help some Ondo market women who may need some measure of assistance in building a more sustainable trade. This gesture is reminiscent of what Pa Adémọ́lá
Rogers did when he gave the sum of £20,000 to his wife Shomope in 1959 to trade the provision. That till her death in 1976, which was 13 years later, she never asked him for assistance to fill the family again. That remarkable date was what informed this act today. We truly hope that the grant of 50,000 naira will bring succor and help someone in their trade or business achieve in the minimum some level of sustenance. Thank you all for making it a success. Kind regards from the Ọ̀túnba Adéwálé Rogers Foundation. By now, you key and Batmania alert. You might check the phones. It was a lot getting wọlé. Please. Mo rán ọmọ mi ṣùkú ẹsẹ̀ kàwé ẹ̀. Mo rán ọmọ mi ṣùkú ẹsẹ̀ mi wé ẹ̀. Èmi láàmì. Àdá ni ó lè sọ òyìnbó gbá ẹgbẹ́ ní kìsìnì ẹ̀ níbi ọmọ ẹ̀ bá ara ló má mi sùkú. Ló bá pẹ́ ló translate ẹ̀ kí n ti afọ. Ló bá tọ́ ni yìí pé àfidádì you are silly. Wọ́n rà lòfin mẹ́rin gbọ́. Wọ́n ní wọ́n gbé wọn dédé tètè yẹn à ń gbọ́. Èmi ní túmọ̀ ẹ̀rù. Àlàyé yìí wọ́n ti ṣe ń gbé dókè ọ̀wọ́n. Òun lè dádì ló ti ṣe àlàyé ẹ̀. Fi owó àmúnà àwọn obìnrin ọwọ́ náà lè mú ṣe ìròyìn alágbára. Rádàdà àfidàn akarin ká àwọn jẹ́ pé fi ẹ̀ tọ́jú ọmọdé kù díẹ̀ káàtó àìmọye ni ó jẹ́ pé fi ọkọ̀ tí yàn máa nà kù tí wọ́n ní rí bẹ́ẹ̀ fìdán alẹ́ gbọ́ owó náà ń ṣe ìròyìn lágbá àwọn ìlàkà yá owó ló dàbí fẹ́ mú wọn hàn dáka ń ṣe ìròyìn lágbá ó pè òye owó ẹ̀ ṣùgbọ́n mẹ́rin ìfọ́ ló bá ṣe ní àwọn kòbé wà láyé ọlọ́run ti tó máa ń lárò pé ilá òṣòrí. ẹ yé ṣe lónìí ẹ ìyá wọn. ẹ dáa jókòó ní ṣédé fọ́ ẹ hàn fẹ́ ìdá play ìtàn ìgbésí ayé bàbá ó ń lé ẹ̀ka ní ilé àyíká wo níbẹ̀ ṣùgbọ́n ẹ̀mọ́ màfínà gbá náà ojú wẹ̀ ní fọ́ etí wẹ̀dẹ̀ adé a gbọ́ documentary bàbá ọ̀wọ́ báyìí dẹ̀ ní ìdìmí kẹ́hìnmí bàbá ń dòkú ní bá ṣe MC kò bá ti pé ìyàwó okòwò ẹgbẹ́ tí ṣe ní ayẹyẹ òpè ní máa pè nọ́mbà mi gan bá yá. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ní tí mo kà lẹ́ẹ̀kan yẹn ó kù díẹ̀ káàtó mo ṣe mistake méjì ńbẹ nínú owó tí wọ́n ní Pa Rogers fún ìyàwó wọn nígbà yìí was £20 péré kò tí £20,000 mo ti sọ £20 only not £20,000 £20 ẹ jọ̀ọ́ then àwọn foundation yẹn is Ọ̀túnba Adémọ́lá Rogers Foundation àwọn ló ń fún ní owó yìí so kẹjọba lè correct ẹ dáadáa kẹ jẹ́ kí oyè yín dáadáa bó ṣe wà ní ìsàn tí wọ́n fa ẹ̀ £20 ní bàbá fún ìyá ní 1959 tí wọ́n ọ̀dẹ̀ bèrè owó mọ́ lọ bàbá títí wọ́n fi ṣaláìsí ní 19 years later so àwọn foundation yìí tó jẹ́ ìrìn fún lówó yìí ni àwọn ní Ọ̀túnba Adémọ́lá Rogers Foundation ẹ ṣé thank you. ọ̀nà eré kan ló náwó ire owó ire ọmọ àlàáfíà ìbùkún ẹ̀fà mára ó yá àfẹ́gbọ́ documentary ìtàn ìgbésí ayé bàbá bó ṣe rìn ìrìn àjò ẹ̀ bó ṣe rìn tẹ orígbòmí àbúrò. Ọ̀túnba Hillel Ademola Roger was born on August 11, 1921. His father was late Pa Daniel Adekoroye Afuwape Rogers,
of number 1A Igbomoba Street, Oke-Otumba, Ondo. He was the grandson of Otumba Bashorun Adegboyega Akinfolarin. His father was a grandchild of High Chief Lisa Mobioda, who was a grandchild of Oba Jishowo. His mother was the late Madam Janet Otufumilola Rogers ni Awoshika. Otumba Ilel Ademola Rogers elementary education began at St. Stephen's Primary School, Ondo, and completed it at the All Saints Primary School, Yaba, Lagos, while staying with his brother, late Pa Daniel Olatuja Rogers. He attended Ondo Boys High School for his secondary education. He joined the Second World War as infantry in the Allied Army under the British command in 1942 and served at Boma and Cairo cities of Egypt, where he received training as a nurse. He was discharged from the army in 1947 and worked briefly with the Nigerian Railway Corporation, Lagos. He was married to his one and only wife, late Madam Christiana Shomope Rogers, in November 1949 at Lagos. They came back to settle in Ondo with their first child, the late Adewale I, fondly remembered as Dewale Akoko. Pa Ademola Rogers joined the famous palm chemist and later started his Ojikutu patent medicine store at number 24 Okedasa Street. Shortly after that, he began the renowned Rogers Clinic at number 1A Okedasa Street, Ondo. He wore multiple caps, including being a certified medical nurse from the British military force, a certified chiropodist, and chiropractor. Those, as mentioned earlier, enabled him to deliver effective medical care to his patients. He was immensely cherished and admired by many. Pa H.A. Rogers was successful in his practice and positively affected lots of lives along his trajectory. His selfless service included transporting patients with life-threatening needs to the emergency unit of more sophisticated hospitals, such as the Ondo General Hospital, the Akinshete Hospital, and sometime to Ile-Ife, Seventh-day Adventist Hospital. His philosophy was to preserve lives and prevent the loss of any at his watch. Baba loved to farm. When he visited several farms and plantations, he seized the opportunity to consult with patients, friends, and relatives in those remote villages, doling out prophylactics and vitamins to help the needy. Pa H.A. Rogers lived a disciplined life. He loved the Lord, and he spent most of his time between his clinic, patients, and church. Otumba H.A. Rogers served as the vicar's warden at St. Stephen's Cathedral Church, Ondo. He was a member of Egbe Iferere
at the church and an ex-serviceman in town. Due to his integrity, he served as a treasurer with the Red Cross Ondo. While many refer to him as kind and possessing a gentle disposition to life, his children acknowledge his diligence, accountability, and hard work. It was apparent that no lazy man could hang around him. Instead, he taught us persistent with our work. He would say, "Oṣù mẹ́fà ni ìyá máa ń jẹ ọmọ ọkùnrin mọ́," meaning no man should suffer for more than 6 months. He explained that if somebody is new in a town and flat broke, he should start with borrowing lands to farm and corn seeds to plant. Then he said, within 3 months of growing maize, he will harvest corn, eat, and have enough to sell. Then if he does it again, within 6 months to 1 year, he would have conquered hunger and be on his path to wealth, provided he's not lazy. It's no wonder his core values accord him multiple farm plantations used to cultivate cocoa, plantain, maize, cassava, and melon, resulting in tons of harvested dried cocoa seeds, heaps of plantain and elubo for sale. We, his children, attest to harvesting our corn for in-house consumption, cassava for gari, and lafun elubo, all stored for our in-house food consumption. Also, our melon for our soup consumption. We brought our firewood from the nearby farms. There was never a lack of food at home. Pa H.A. Rogers was a close confidant of the king that reigned in his days, Obatewo Gboye. The king emissaries would regularly come to his house with their kakaki and native fruit, ongenge, to ring in the new year. He had high regard for good education and ensured his children attended good schools. He helped in paying the school fees for some of his friends' children. He did not refrain from doing likewise for some relatives who sought assistance. His doors was wide open to his family at large. Baba practiced what he preached, a one-wife man with no extramarital affairs. He neither smoked cigarettes nor drank beer, which was common those days. The tragic loss of his wife, the love of his life, Christy Shomokpe, in May 1976, at the tender age of 45, truly zapped life out of him. He swore to our caps while lying in state that he would never marry again. He was only 55 years old then and lived for another 10 years plus. Thereafter, a single man to the end. In respect of his wife's prudence, Pa Ademola Rogers explained, "Your mother in 1959 sought assistance to become a trader, and I gave her 20 pounds to trade in provisions and confectionaries." Christy never sought assistance to feed the family ever again. For 17 years, she fed a family of 11, including several maids, without my help. In admiration, he said, "Isn't that amazing?" It is said that behind every successful man, there is a good woman. Such was his union with Christy, the mother of all of Pa Hillel Ademola Rogers' children, namely Mrs. Oluseyi Akinleye Martin, Mr. Adewale Rogers, Pastor Mrs. Fadeke Oshowo, Mr. Adeola Rogers, Mr. Adeniyi Rogers, late Miss Adenike Rogers, Pastor Mrs. Olariwaju Adeson, Pastor Mrs. Adetola Oyekon, Mr. Adekunle Rogers. Pa Hillel Ademola had the experience of being born again before he died while visiting his daughter in Jos.
the joy of salvation bound him the more with his Lord Jesus Christ until death. Following a brief illness, he was called to glory on February 5, 1987 at age 65. Today, we once again celebrate the life of a legend who will always be missed, fondly remembered by all in the Rogers family. lẹ́wọ̀n tó bá wọ́ká lówó ṣènìyàn òjíṣọ̀ká láàyè mọ́láyẹba ọmọ afọ ìpàdé koróyè òlúlàsí ọmọ báṣọwọ́ gòun ọrọ̀bà nálẹ̀ jẹ ọmọ kínfọláhìn ọmọ lómítọ́sóyè ọmọ lísà kan bíyànjá ọmọ adé tí ń pọ́n aríbi ọmọ àbàtà ńlá kun ẹlẹ́dẹ̀ ló sùn ọmọ aláràn ọ̀rin ọmọ aláràn òjijì ọmọ lọ́jà níbòdì ọmọ lẹ́wù kùn lẹ́wù dẹ ọmọ lẹ́wù wọ̀yíwọ̀yí lẹ́kùn mẹ́fà yíwò pépé ọmọ afọṣẹfọṣọ kẹlòmíràn fi rúfọ ọmọ òtórímọlá lùtẹyẹ ọmọ sàṣẹ awóṣìkà yóò tulú ẹ wá òmú ọgbọ̀n báyà ẹ mọ́lẹ̀ mọ́lẹ̀ àná. Ura ẹ̀rìn ò jẹ́ ìgànná ògbé ṣukú pakílànà rẹ̀ ó dèwọ̀ ní ẹ̀rìn ọmọ wa ajẹran ẹṣin díkà ṣe méjì nágbádá tẹ ṣòkòtò níbẹ̀ ọmọ tàtán tòràrà kájà ní bóyá àárí kéke ọ̀yọ́ rà lọ́lé ọmọ balùfọ̀n tòrò ọmọ olómi àwòbókun gbẹ ọmọ olómi dìgbòlógúta ọmọ olómi àsárébùmọ ọmọ lẹ́kànga àkúnlẹ̀ panlọ́kàyàdì ọmọ àdájà líyenóyè ọmọ àdájà dúkọ̀ ọmọ àdájà ògbórógún ọmọ àdájà lálàbáyé ọmọ àyàdì yáàlà ọmọ àyàdì ládékùgbé ọmọ ṣẹ́kùn ọmọ jókòtadé ìyá dìmlókùn ìyá kọ̀túnba ìyá gbọmọba ọmọba àjíṣowó ọmọba tẹ́rẹ̀rẹ́ àolú ọmọ nùsọ̀ nùsọ̀ ọmọ ṣọ̀wọ́n lẹ́ olówó ṣènìyàn òjìkùtù pinlẹ̀ ọ̀rọ̀ ọkọ̀ ṣọmọ pé sùnwúre wọ̀n tó bá wọ́ká àwa ọmọ ẹ ṣèrántí ẹ̀rù ọgọ́rùn ọdún yóò ti wá sáyé yìí tótọ́ ó ti lọ bí ọgbọ̀n ọdún lé mẹ́ẹ̀sẹ̀yìn ṣùgbọ́n náà tìbí ó ti lọ adúpẹ́ fi wé ìwánu ó ṣéwò ìbà ọmọ ìbà olúṣèyí oyè kásọ́lá ìbà adéwálé lówó jọkànlá ìbà olúwàfàdékẹ́mi sílé ọlá ìbà adéọlá sọlédayọ̀ ìbà adéníyì adéyínká méjèǹgẹ̀yẹn ìbà adéníkẹ́ mọ́ẹ́nìkẹ́ ìbà láẹwájú ìbà adétọ́lá àròkóbolá lógèlè ìbà adékúnlé ó mà ṣe àwọn ọmọ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ yìí ó ṣe okú tọ́jú wa Bam Rogers túbọ̀ sún ré o. ìhà pọmọ ní ìsì ẹyin àjẹmọkọ ìradẹbọ ní apọ tèmi abàjẹ ọmọ ọba ti káká òkè kẹfì ṣe ìdíbà ń gbé wọn. àjọ iṣẹ́ yìí mi ṣe àwọn ọmọ òun ni mo bá wá náà ní mọ́tò tòtòtò ǹgọ̀ yá bí omi tí wọ́n kà sí ètí tó fẹ́ jẹ́ òun yé máa bá wọn ṣe mẹ́ra bá wọn sì kó òjijì o wọ́n bá ní ìsìnkú àgbà wọ́n fẹ́ ṣe ìbọn náà bá ẹ ṣe orí ìkí ẹ̀ pẹ̀lúfẹ́ yìí mo ṣe níbí àwọn tí mọ̀ mí díẹ̀ o ṣùgbọ́n dé ìbá kí á lè fi gbé aga tí wọ́n ní odò bá ti pòṣù ọ̀fọ̀ ẹ̀tẹ̀ bàjẹ́ mẹ́fẹ̀ẹ́ lóńdó pòṣù ọ̀fọ̀ mi ọ̀nà bá dẹ̀tẹ̀ bí bá mọ̀kadà gbé ní mo gbòòrò náwó ẹ̀dọ̀ ṣàìná mi èdè bí máa payá mi èyí o. àjọ bó lè ṣe wo rédíò ló fẹ́ dábàá ẹgbẹ́ ìpolongo máa pe bàbá ń dùn. orílẹ̀-èdè ẹ̀kọ́ késẹ́ẹ̀tì mi mú ẹ̀jẹ̀ jáde òtítọ́ ti tán okòndó mo ṣe gbẹ̀yìn dọ̀kẹ́lẹ́ òun ní à ń gbé mi lọ SIBC mo ti ṣègùn ẹ̀bí wọ ọmọ ẹ̀wù ó ṣe ẹ̀wù lọ́wọ́ ọlọ́pàá pé là kọ́ wọn mo ti ṣe òtítọ́ ti tán ṣùgbọ́n késẹ́ẹ̀tì ti mọ yàtọ̀ àwọn yóò mọ̀ mí àmọ́ ò fẹ́ onílẹ̀ kọ́ mẹ́ni késẹ́ẹ̀tì àkókò ọ̀nà bá ti ara késẹ́ẹ̀tì mi 1000 mi tọ́
ngogi náà ẹ̀ yìí o àwọn yìí bí èsì pè mí dí mímú kò wọ́n késẹ̀tì ní is 1,000 naira mẹ́ni késẹ̀tì 200 mẹ́ni 100 naira ó dẹ̀ rọwọ́ ń bí ṣùgbọ́n bó bá gbọ́ òun wàá máa fi wọn yóò rí lóńdó òun ní mo gbé náà láti mali csid ẹ̀dẹ̀ ní dàbọ̀ èmo máa fi máa gbá lọ́rùn ẹ̀ ní ìbànújẹ́ sọdọ́. Ilé Laboye Felicia. Ó kọ́ mi dà yìí. Àbẹ́pá ní kéde àgbókò sí. Adọ́báyé dáàdi wa Prince ok ẹ̀yin ní ìṣẹ́jú méjì péré dédéédé àwa yìí okọ̀ ẹ̀dùn jáde dàpọ̀ àwa wá sí igbé ní olúkálùkù pé páálí ẹ̀bọ̀n ní dájọ́ ayé àfọ́tò ẹ̀ àwọn ọmọ bàbá ẹ̀ wò wọ́n náà wọ́n láì ó yá jáde bẹ́ẹ̀ ọ̀rẹ́bàdàn ní páálí ló wá jáde igbé tá à jáde dìde wọn bá gba àwọn beneficiaries àwọn olùpẹ̀ yẹn dìde wọn bá tá à jáde. ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní káàdì ẹ̀yẹ kan lọ síbẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bá ní káàdì èyí tó bá ti gba káàdì yẹn. dáàdì no ibi ni kámẹ́rà yẹn máa gbé wọn ẹ jẹ́ fún ìsírí wọn á fèsì rí náà ṣe bí wọn á dúró sẹ́yìn ẹ̀ ní. ìwọ bá ti dúró sẹ́yìn kí ni ò jẹ́ fẹ́ ojú ẹ o àwọn súnkìnnì àgbékáàdì àgbékìnnì lọ́yìn mami àjọ yìí àjọ ọmọ wa bá gbé kíní bàbá lọ́yìn náà mọ́ àgbékìnnì bàbá lọ́yìn ló lè gbà wọ́n àsún ẹ̀yìn náà mọ́ ó sàn bẹ́ẹ̀ ó yà àkáǹtì wọn ẹ̀ láyà nídọ̀ ẹ̀yìn àwọn ọmọdé pọ̀mọ́jú ọ̀nìyàn bá ti pọ̀mọ́jú tó ń dáyìn ó jẹ́ bí ẹni rí àláàtì. wọ́n bá ti ní káàdì pupa ìsọwọ́ wọ́n ní àpè ibẹ̀ yìí o àdúrà according to ìṣe àṣepọ̀ sí àjọ àwọn máa di ojú bàbá lẹ́yìn wọn àwọn máa di ojú kàlẹ́ndà ẹ̀ mọ́mì yàn sọ ẹgbẹ́ kan mú àyèkò kàlẹ́ndà ẹ̀ àwọn máa di ojú bàbá ìṣe yàn sọ ẹgbẹ́ kan bọ́ni ẹ̀ ń yà fọ́tò ní márẹ́jì. ok ẹni àpapọ̀ náà gbẹ́kẹ́ ní ẹgbẹ́ ọ̀yà àdó papọ̀ ọ̀nẹ́ bá ti gbójú ọwọ́ wa wájú ẹ̀ dédé à ń rí ọ̀nẹ́ bá ti lójú ẹ̀ ẹni rí àláàdì o. ọ̀nẹ́ bá ti mọ̀ fi mọ̀ kúrú lọ wá síwájú
ọ̀rẹ́ bá ti gbọdọ̀ lọ ẹ̀yìn. ọ̀rẹ́ bá di màá ní ìgò tó ló wá gbàkà ìbàtẹ́sẹ̀. ẹ̀rẹ̀ rí náà má dàbí ọ̀nà ebi náà ẹ̀rẹ̀ rí kà á máa lo fi ẹ̀mọ́ ebi náà fi iná wọ̀ dán iná mẹ́pẹ́ tó wọ́n wù lóyìnbó àwọn màkà rẹ̀ rí. mi náà kà rẹ̀ rí. àwọn máa fi iná wọ́n dọ̀ bẹ́ẹ̀. ó yá yá àjọwọ́ wọn fi hàn sí o. àwọn ká dúpẹ́ àwọn ká gbàdúrà wọn hàn sí o. Shout hallelujah. It is time for closing prayer. Inú wa dùn o. Mo nínú ya dùn o. Ní wá lásán o. Closing prayer. Okay, one give of thanks on behalf of Tumba Ademola Rogers Family Foundation. Ẹ ṣé gan pé a pè yín ẹ̀kẹ́ àti ṣe ẹ̀tọ́ tó ní pé a ṣe fún yín kẹ́ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ ní ọdún tó ń bọ̀ wọ́n á lè ṣe ju báyìí lọ. Praise the Lord. By this time next year, what you even? With your houses, with your cars, with your children in overseas countries. In the mighty name of Jesus Christ. Shout hallelujah. Baba of your see because when there is a vision, pastor has no idea. Lábẹ́ àsíá ìpamọ́ ìkẹ́ àti ìgẹ̀ ojú rere àánú Ọlọ́run Olódùmarè tí bàbá tí ọmọ tí ẹ̀mí mọ́ ní gbogbo ara ọkàn àti ẹ̀mí sí kó lọ kó pa iná kó gbèsè fún yín kó lọ kó ṣojú àná ẹ̀kọ́ mọ́lẹ̀ sí i lára kó lọ kó gbóhùn ní ọjọ́ ìpọ́njú orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò yín kí ó ràn lọ́wọ́ sí láti ibi mọ́wá kó tì í lẹ́yìn láti sóni wá kó rántí ẹbọ ara yín gbogbo kó sì fún ìbéèrè yín ṣẹ bí a ti ń lọ ìwọ̀láyé Ọlọ́run kò ní fi í sílẹ̀ àánú Ọlọ́run kò ní fi í sílẹ̀ àbọ̀ Ọlọ́run tó dájú bí ti nẹgọ́ṣẹ̀tì kó wà lórí yín o ẹ̀jẹ̀ Jésù kò máa bá yín lọ gbogbo ìdílé Ọ̀túnba Adémọ́lá Rogers ilé ẹ̀ kó lọ fẹ́ gbàdúrà fún yín o ẹ ti wà lókè téńté ẹ ò ní jábọ́ lórúkọ ńlá Jésù ọwọ́ ayé ò ní ká yín ọwọ́ ọ̀tá kò ní ká yín o ọwọ́ ẹ̀wọ̀n níbi kò ní ràn yín àbọ̀ Ọlọ́run tó dájú yóò wà lórí gbogbo yín o ẹ̀jẹ̀ Jésù yóò ṣe ìdìde rẹ̀ kó níbẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ní kí orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ìfẹ́ mímọ́ tí lọ́rọ̀ ìdàpọ̀ tí ẹ̀mí mímọ́ agbára tí ọ̀gá ògo kí ó ṣì dìbò yìí kí ó máa bá yín gbé kí ó máa bá yín lọ bùkún tí bàbá tí ọmọ àti ẹ̀mí mímọ́ kó máa bá gbogbo wa lọ láyé àti láyéláyé. Praise the Lord. Ẹni Olúwa lógo. Ẹ̀tọ́ ẹ̀yin mọ́mì tí ẹ̀ ń béèrè nọ́mbà bàbá òdò tó sọ̀rọ̀ lọ́ọ̀kan fún ayẹyẹ tàbí ẹni tí ẹ̀gbọ́ ẹ jẹ́ pé nọ́mbà mi fún ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ mi ni o ẹni ò bá nífẹ̀ẹ́ mi tó bá jẹ́ pé ó mà kó o máa ṣépè kó má pè. Wọ́n ní ẹ̀yin tí ẹ bá ì tí bí tolótoló ẹ má ì tí lọ. Wọ́n bá máa ń wọ́n ti pọ̀ pín. Wọ́n ní ẹni tó bá ti rí tó ti rí gbà ìró ayọ̀ wọ́n ní kó máa lọ. Ẹ̀jọ̀ nọ́mbà mi ní ẹgbàá ẹ̀yin tí ẹ bá nídìí mi 070. Yes sir. Mo mọ̀ fi ẹni kọ nọ́mbà mi ẹni kọ́ àwọn ọ̀tá mi ó pọ̀ jù 070 30 21 25 35 070 30 21 25 35 nọ́mbà náà ẹni ìbànújẹ́ pè mí o wàá ṣe ìsìnkú àgbà with one of your leaky 070 30 21 25
3635. That is my WhatsApp number. Thank you. Síbi tí ó ń lọ, fiyè síbi tí ó rè, kọjú síbi tí ó ń lọ, fiyè síbi tí ó rè, kọ̀nà rẹ̀ lÓlúwa lọ́wọ́, fi tọkàntọkàn jíṣẹ́ o, iṣẹ́ tẹ́lẹ̀ dára ẹ̀, fi tọkàntọkàn jíṣẹ́ o, iṣẹ́ tẹ́lẹ̀ dára ẹ̀. Ẹjẹ́ tí ẹgbọ́n lọ yìí o. Ẹjẹ́ tí ẹgbọ́n lọ yìí o. Kọjú síbi tí ó lọ, fiyè síbi tí ó rè. Kọjú síbi tí ó lọ, fiyè síbi tí ó rè. Ọ̀nà rẹ̀ lÓlúwa lọ́wọ́, fi tọkàntọkàn jíṣẹ́ o, iṣẹ́ tẹ́lẹ̀ dára ẹ̀. Fi tọkàntọkàn jíṣẹ́ o, iṣẹ́ tẹ́lẹ̀ dára ẹ̀. Ọ̀rẹ́ mi ò tẹ́tí òkú gbọ́rọ̀ kan. Ọ̀rẹ́ mi ò tẹ́tí òkú gbọ́rọ̀. Ọ̀nà ẹnu ẹrú máa ní bàbá o. Ẹni máa ní lárí láyé. Ó di dandan kó lóhùn wí. Ọ̀nà lójì o ẹrú máa ní bàbá o. Bẹ̀rẹ̀ ẹyẹ tó yìí sì bí lọ. Ó bá ká tẹ pamọ́ṣẹ́. Ayé kò yí sí púpọ̀, ó bá ká jẹ pamọ́ṣẹ́. Ọ̀nà lójì o, ẹrú mà ní bàbá o. Ẹrú mà ní bàbá o. Ẹrú mà ní bàbá o. Ọ̀nà lójì, ẹrú mà ní bàbá o. Kékeré ọjọ́ yẹn, ó ní kí ló fẹ́ ṣe, ó lóò fẹ́ lùlù, ó lóò fẹ́ kọrin. Ọmọ kékeré ọjọ́ yẹn, ó ní kí ló fẹ́ ṣe, ó lóò fẹ́ lùlù, ó lóò fẹ́ kọrin. Bẹ̀bẹ̀ títí ọmọ kọjálẹ̀ o. Bàbá bẹ̀bẹ̀ títí ọmọ kọjálẹ̀ o. Yèyé bẹ̀bẹ̀ títí ọmọ kọjálẹ̀ o. Bàbá bẹ̀bẹ̀ títí ọmọ kọjálẹ̀ o.
Ṣẹ́yìnbó. Amọ̀dé ṣìlú Amanda Òde. Àṣẹ̀yìnwá Ṣẹ́yìnbó. Amọ̀dé ṣìlú Amanda Òde. Olúwa ti fẹ́ ló ń ṣọlá ẹ̀ o. Olúwa ti fẹ́ ló ń ṣọlá ẹ̀ o. Kò sẹ́ni tó bólúwa ṣòwò tó pàdánù o. Kò sẹ́. Thank you.